ba se ma se na ni but awa ro pe o ye ke ti admit me because asiko bi mo mi ti fe to be ni o ye ki e ti wa ni odo wa ni bi bayi amo isoro rampe kan ni ya ni ti o ti je ka so pe ke ma bo ko ye mi ba eyan ti awo yin e ma ni lati duro bi ose die fun wa ka fi yanju gbogbo nkan to wa nle ose bi melo kan bawo e ma se be se ki le fe ka so fa awon eyan se ka so fun pe omo penu ni abi bawo ni de o ani ke ni soro ti o ba se nkan to sele ani isoro ranpe la isoro kini ki de isoro kini wewewewo ejo ejo mo pa nle ni o e ma pa mi jobe wo ki lo je soro mo so fun ikas mo so gbo mi tan gbo Adegoke. Ada ko ma pariwo yen mo to ba fe so mi ni.